Àrà mi ìrírí. Mo rórí ológbò lórí àtẹ. Ọ̀rẹ́ mi kan ni mo lọ kí sílé lásìkò tí à ń ṣe ìdánwò lọ́wọ́. Mo bá bá a lẹ́ni tó kárí wọnú bíi mùsù tójò pa sétídò. Mo bá bi í pé ọ̀rẹ́ wa èé tí á jẹ́. Ihun tó máa ń kà fún mi kò jọ sáàmù kò jọ ewì. Ló ń wí pé ní ìgbà tí àbónú mi ń ké tantan bí ẹni tí ilẹ̀kùn ọkọ̀ mú lọ́wọ́ láì dẹ́rìn pa ṣo lérò pé ìwé ó wọrí ni. Mo tún ní kí n sùn bóyá yóò dákẹ́ ariwo rẹ̀ gan òjò ojú ó padé. Àṣé tí inú bá yó tán òun nìwé ń wọrí. Ẹni ebi ń pa tó ń kàwé ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń yín ìgbàdo sẹ́yìn abọ́ ni. Ni mo bá bu gàrí agolo kan nínú gàrí èyí tí mo gbé dání pé tó bá tiẹ̀ fẹ́